Mà đây vẫn đến mấy camera đâu. Àkọ́bí kọ́ bí mi. Jésù. Àkọ́bí kọ́ bí mi. Àgbà kẹ́dẹ́ yé. Bọ́ ibi tí mo wà wò. Ó gba ilé kú. Àbí kẹ́yìn. Àbí kẹ́yìn ló ní ìyá yìí bàbá. Àmì o. Bọ́ àmì sàmì. Àmọ́ ti lé. Àti lé. Yẹ. Jésù. Jésù. You are money. What you do again? If I don't want to, we will. I'm ready.